Africa Content TV. Balẹ̀ Sùnmọ́nù nìbàdàn nílé àpáǹpá ní kò sóòsì nìbàdàn Àyìndé o. Ẹ̀yin gbayé mèrègè ó kàn balẹ̀ àkìtà yọ àwa ní bákú èlé ń pé o. Àwọn bàbá tí mọ́gàjí tayọ̀ àwa ní bákú èlé ń pé nìbàdàn mo kí ẹ kí ẹ mọ́gàjí ó ṣe. Eré gbogbo sún kan balẹ̀ ìrèfín nírèfín ò ní Ìbàdàn gbogbo wọn ń dúpẹ́. Ó wá kan balẹ̀ Ṣítù Látòsà son of Ààrẹ Látòsà ní 1914 to 1925. Àyìndé mèrègè ẹ̀rí. Ó wá kan balẹ̀ oyè wọlé o oyè wọlé o ní fọkọ̀ Ìbàdàn. Ẹ bá kó ẹ bá yá o ẹ bá wọ́wọ́ fún fọkọ̀ kóró náà. Lẹ́yìn fọkọ̀ Ìbàdàn làwọn bọ́ sọ́ọ̀dì Olúbàdàn gangan. Abọ́ sórí Olúbàdàn nìbàdàn Òkùnọlá Àbáàsì. Abọ́ sórí Olúbàdàn nìbàdàn Àgbébàálẹ̀ kalẹ̀ Òkùnọlá Àbáàsì nìbàdàn Àyìndé 1930 to 1946. Òkùnọlá sórí rẹ̀ Àbáàsì. Ó wá tún kọ Olúbàdàn Akéré ìyẹn lẹ́ẹ̀kejì. Àyìndé Adémi o lẹ́yìn Olúbàdàn Akéré tó ti jẹ́ baálẹ̀ ó tún dáadé Olúbàdàn nìbàdàn o. Ọ̀pọ̀ náà ó tún san ó sún gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ Olúbàdàn ó wá kan Olúbàdàn Oyètúndé. Jálárù tí ń jẹ Kábírù mo kí ẹ mọ̀ wò lẹ̀ mọ́ra ń bá ń bí. Ọba Hamidu Ajíbádé kábíyèsí ẹ máa wò lẹ̀ mọ́ra ń bá ń. Kábíyèsí Salaudeen Ajíbádé mo kí ẹ bàbá mi. Lẹ́yìn Oyètúndé ó wá kan Olúbàdàn Akíntúndé bí òkú ó nílùú Ìbàdàn. Erékèké náà ó tún sún ó tún kọ Olúbàdàn Fìjàbí lórí ìta mẹ́rin nílùú Ìbàdàn. Fìjàbí tó jẹ balẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọ́n tún dé Olúbàdàn lórí ìta mẹ́rin. Lẹ́yìn ẹ̀ wọ́n kọ Olúbàdàn Mẹ̀múdù láàrin ìwò. Olúbàdàn Mẹ̀múdù 1952 òun ló Olúbàdàn. Lẹ́yìn tiẹ̀
Apẹ̀tẹ̀ tó dé Olúbàdàn 1952 to 1955 Àyìndé Adé òun mi rè kú. Ìbàdàn lẹ́tọ̀ ètò bẹ́ẹ̀ ní Ìbàdàn gidi gan. Olúbàdàn kan bá gbèsè èyí tí ó jẹ lọ́la ó ti mọ́ra ẹ̀ kò sí dàrú kọ́kọ́kọ́. Ìbàdàn alẹ́ tó púpọ̀ jù ó. Lẹ́yìn Olúbàdàn Mẹ̀múdù òwò kan Olúbàdàn Apẹ̀tẹ̀ ọba Isaac Babalọlá Akínyẹlé owó tó jẹ Olúbàdàn. Mèrègèdè apolówó bí ọ̀dẹ̀ ló lọ́wọ́. Ẹni wọn bá ti sí kòtò tó ti ra ẹ̀sọ́ ojú ọ̀nà mèrègè bàbá mi bàbá ń jẹ́ o. Kábíyèsí ọba Yẹ́sù kò bí owó. Wọ́n torí òye ní July 1964 to December 1964. Oṣù mẹ́fà péré kóbí owó náà tó bá wò. Kóbí owó fi tàn bá lẹ̀ o bí oṣù mẹ́fà péré. Olúbàdàn Sàláù Àkànní Àmínúládé Ọ̀yọ́ Sàláù 1965 to 1971 ló fi jẹ Olúbàdàn nílùú ti Ìbàdàn bí. Mo ti dáyé nígbà ayé owó lè jọmọ ọwọ́ ní 1965. Lẹ́yìn tí Sàláù Àkànní Àmínúládé Ọ̀yọ́ ọba tó jẹ́ pé láwàní ló máa ń wé. Àsàlùwàládé wákàtí Àmínúládé Ọ̀yọ́ Àkànní mi lọ́rùn sọ̀rọ̀. Ọ̀pọ̀ tó síwájú ọkọ̀ bá a sítù Akíntọ́lá mi Oyètúndé 1971 to 1976. Oyètúndé tó Olúbàdàn Ìbàdàn Ìbàdàn ọmọ ọlọ́lá ni wà ó. Ìbàdàn Ìbàdàn ọmọ ọlọ́lá ni wà ó. Ọmọ ọlọ́lá ni wà ọmọ ọkùnrin tó ọmọbìnrin tó dára. Àwọn sì jọ rìn ìlú Ọlákùnlẹ́yìn ní Owólabí. Lẹ́yìn Oyètúndé ọ̀pọ̀ sún síwájú ọkọ̀ kábíyèsí ọba Bàdámọ́sí Àkànbí Adébímpé mi nílùú Ìbàdàn. Adébímpé 1976 to 1977. Ọdún kan ṣoṣo l'Adébímpé ló fi jẹ Olúbàdàn ní Ìbàdàn. Àwọn alánìlú wa ò rọrùn látò dọ̀tún láàmẹ́jọ àwọn alánìlú wa.
èrè o ìjọ ìjọ. Mèrèké èrè o ìjọ ìjọ. Lẹ́yìn Adébímpé ọ̀pọ̀ náà tó sún síwájú lórí kábíyèsí ọba Adáné Táyọ̀ Akínbí Olélèkúrọ̀ ní Ìbàdàn 1977 to 1982. ọdún márùn-ún rẹ̀ ṣe péré ní Táyọ̀ Akínbí ní Ìbàdàn tó fi jọba. Lélẹ́kùnrin kan náà Àyìndé Adé lẹ́yìn ìgbà tí Táyọ̀ Akínbí yìí tó pèsè. Èrè gbogbo Àyìndé èrè gbogbo mèrèké o. Owó lórí kábíyèsí o. Kábíyèsí ọba Yésù Olóyèdé Àṣàní ẹni Ìbàdàn. Kábíyèsí Olóyèdé Àṣàkẹ́ ló jẹ́ ká mọ ohun tó ń pè ní ikú ọba nìbàdàn. Ọba tó jẹ́ pé tó bá ń kọjá lọ níbi kan Àyìndé tí kábíyèsí bá dàgbé ní gbogbo ara àgbé ní bá ṣe ń ṣe bọ́ọ̀mù fìtà wọ́n ń ṣe mílíkì wọ́n á tún kọ́ bisikíìtì fún bàbá Olóyèdé Àṣàkẹ́ ló kọ́kọ́ lo ààfin àkọ́kọ́ nìbàdàn lọ́jà ọba o. Kábíyèsí Olóyèdé mi Yusuf mi ọba tó dáa mọ̀ ni o. Nígbà tó jẹ́ kábíyèsí nìbàdàn àwọn èèyàn kan sọ pé kò ní pẹ́ tí ó fi kú gẹ́rẹ́gẹ́rẹ́. Ṣé kò fẹ́ lò tọ́dún mọ́kànlá kó o tó kú àbí mẹ́wàá ẹ tó jẹ́ párúkọ ló fi jọba. Àyìndé Mèrèké mi wọ́n ní kò ní pẹ́ kú. Ọmọ kábíyèsí máa wọlé ọmọ Olóyèdé mi Àṣàníkẹ́ o. Àṣà wọlé mọ́ ọba fún ṣe ọba Ṣàkẹ́ ọmọ kábíyèsí Olúbàdàn torí lè ń jọ sí. Ọmọ kábíyèsí Àṣà wọlé ọmọ kábíyèsí Olúbàdàn tó dáàbò ọmọ kábíyèsí. Tó bá ní mo ṣe Ayédè ọmọ kábíyèsí. Àṣà wọlé ọmọ Àṣàníkẹ́ tó lọ sọ̀rọ̀ ọmọ kábíyèsí. Kí lọ́kọ̀ ọba pé ọba dáṣẹ́ ọba. Ìgbà t'Àṣàkẹ́ tó gbèsè tí bàbá wà jáwó eré gbogbo tó sún síwájú. Wọ́n wá dorí ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́rìndé o. Mẹ́sàlẹ̀ Jẹ̀bú o. Kábíyèsí ọba wa nísàlẹ̀ Jẹ̀bú Adégbóyèga Ọ̀pẹ́rìndé o. 1994 to 1999. Ìgbà tí bàbá gbọ́ pa àṣẹ àwọn kan sọ wípé kò ní pẹ́ kú. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọba àṣàlẹ̀ Ìjẹ̀bú Ọ̀pẹ́ndé 1994 to 99. Arúgbó ló fi jọba. Bí mo ṣe wò bóyá ni bàbá ò pé 90 kó tó jọba àbí 80 something Àyìndé. Ó dẹ̀ lọ́dún márùn-ún
pọ́lọ́mọ bá ń dára ọba ló borí ọlọ́lá lọ́lá àmẹ́rẹ́ mi ọba ọlọ́run ló mẹ́rin ní ọ̀la máa mọ́ bá. òwúrọ̀ ìní ó ń dunnú òwúrọ̀sán ó ń dunnú ó ti ralẹ́ náà tó bá ralẹ́ sọ máa dọ̀ òwúrọ̀ la o ẹ jẹ́ ká ṣàyè pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ jẹ́ ká ṣàyè pẹ̀lẹ́pẹ̀lẹ́. Honorable Musiliu Akínrẹ̀mí Jagaba ó rò wúrọ̀ àná ó rò sàn àná ó rálẹ́ kó wá mọ́júmọ́ òwúrọ̀ ìlú ó di péré Akínrẹ̀mí o Musiliu Ọláìdé mọ́ òkè oṣù lọ́rùn ó ṣe dandan láàfin yìí gbogbo bó ṣe ta ìta yẹn ìta kábíyèsí Olúbàdàn ní ọ̀sàdì lọ́hùn wọn l'Akínrẹ̀mí ló ṣe é nírú ọjọ́ èdè ẹni tó yẹ ká máa gbósùnkà fún ká máa yìnyín Adékúnlé ló bá di péré Akínrẹ̀mí o. Òdúkàdé tí mo ń sọ tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan o òun àti kábíyèsí wa tuntun nìbàdàn Owólabí Ọlákùlẹ́yìn sójà làwọn mẹ́tẹ̀ẹ̀ta o gbogbo wọn náà ṣiṣẹ́ ológun mèrèèrè náírà. èrè gbogbo sún síwájú ó dòní ògùn ní ìpẹ́ arápásọ̀wọ́ kábíyèsí ọba yẹn ń sàmì o lọ́rọ̀ yàn ní Ìbàdàn àyíndé o. ọ̀rọ̀ yàn gbèsè ògùn ní ìpẹ́ arápásọ̀wọ́ ó wá dòní Samuel Odúlànà o ó bùkádé èmi ìyẹn tó ju gbogbo wọn lọ. Odúkàdé Odúlànà ìyẹn tó ju gbogbo wọn lọ. ó wá gbèsè ó wá dòní Sálíù ní Àkànmú Adétúnjì ọmọ ọlọ́yẹ àjíbọ̀ ọ̀kẹ́. kábíyèsí Sálíù Àkànmú ọyẹ ìpara àgbẹ̀tì ẹni abisọyẹ lọ́wọ́ yẹn ń pa sóore lọ́rùn ọmọ alùsẹ̀kẹrẹ máa lù ú ti sẹ́ni gbogbo. kí là ń fọ ọba kan ọba o ọba láṣẹ ọba. ìgbà tí kábíyèsí tó gbèsè ọba Àkànmú Sálíù Adétúnjì. nígbà yẹn Àyìndé Bẹ̀rẹ̀kẹ̀ ní 1993 tí Sàlàudeen Àjíbádé tó jẹ́ mọ́gàjí o láyẹyẹ mo wà níbẹ̀ lọ́jọ́ mo lọ ṣeré fún wọn ní Kánò ní 1993 ìgbà tí mo padà sí Ìbàdàn mọ́tò BMW ní Sàlàudeen Ahmedu ló fi ta mí lọ́rẹ́ Bẹ̀rẹ̀kẹ̀ Àyìndé Sàlàudeen Àjíbádé. mo ní mo ti rẹ́ ní ìtọ́sùn àwọn àròyìn o Àjíbádé mo ti rẹ́ ní ìtọ́sùn àwọn àròyìn o. ọjọ́ táwọn péjú bèbí lọ sí Kánò Àjíbádé ló fún mi lọ́kọ̀ọ̀kan o mo ti rẹ́ ní ìtọ́sùn àwọn àròyìn o. ó fún mi ní mọ́tò BMW mo ti rẹ́ ní ìtọ́sùn àròyìn o. BMW ọkọ̀
mo ti rẹ́ni tó sùn àárọ̀ yìí o. Ó kó fẹ́tì, ó kí gbogbo yín lábàápọ̀ o. Mo ti rẹ́ni tó sùn àárọ̀ yìí o. Sálíù Àkànmú Adétúnjí, ọmọ lọ́yà àjíbọ̀ ọ̀kẹ́ o. Létí inú. Olúbàdàn ní gbogbo oyè mọ́já, ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Tó tó di Adétúnjí tó Olúbàdàn Bàdáńdé. Ìṣẹ̀lẹ̀ kàyéfì ló ṣẹlẹ̀ nígbà wo. Ọ̀tọ̀ lẹni tó yẹ kó tó Olúbàdàn nígbà yẹn. Àṣàwọlé Àṣàǹkẹ́, ọmọọba méjì, ọmọọba Àṣàǹkẹ́, ọmọọba kábíyèsí Olúbàdàn Adétúnjí tó lè ní òkú. Ó yẹ kí omi àlejò Olúbàdàn nígbà wo, ṣùgbọ́n ikú dẹ̀bí ẹlẹ́gbọ̀dọ̀. Ó tún yẹ kó kàn kábíyèsí kú yẹ, òun náà ó tún dolóògbé. Bí eré, ó bá súnkàn Sálíù Adétúnjí. Sóore lọ́rùn Adétúnjí kábíyèsí ní gbogbo. Ebi ń péjọ àwọn èèyàn àtàwọn àtẹjọ ẹran jíjẹ àtẹkiri àtajà ẹran òkòkò ni. Ọmọ ọlọ́yẹ àjíbọ̀ kí o ṣe ọyẹ ìpárá àgbẹ̀tì ẹni abisọ́yẹ lọ ọyẹ ń pa òkú kábíyèsí Adétúnjí. Adéọlá ọ̀lọ́ ọkọ̀ kò kí yín. Ẹkúdélé Adétúnjí Olúbàdàn ẹ̀ẹ́dẹ́rẹ́. Olórí Ràṣídà wọ́n bẹ níkàlẹ̀ àyà Adétúnjí. Àyà kábíyèsí Olúbàdàn torí ilé ògbó olórí Ràṣídà. Ẹkú léde kábíyèsí bàbá wa o. Lẹ́yìn bàtà Adétúnjí tó gbèsè ní Ìbàdàn o. Èrè gbogbo ló bá súnlé Àlìwó kejì Adékúnlé Mọ̀rúkú Ìṣọ̀lá òkú Mádékejì ló kọ́kọ́ àṣẹ o. Ẹ̀rí pé kò síyàn nínú adé Ìbàdàn rárá pírọ́dọ̀tì Àṣàǹkẹ́ ó tún ní Mọ̀rúkú Ọlámilékan Ìṣọ̀lá òkú Mádékejì o. Làlíwò ní Ìbàdàn pírọ́dọ̀tì Àṣàǹkẹ́ ní Àṣàwálé Òṣèpọ̀dúpẹ́ pírọ́dọ̀tì Àṣàǹkẹ́ ohun tún lọ́la kù lẹ́yìn gbogbo ogun àbí kí là ń fọ ọba fún ọba aláṣẹ o. Kábíyèsí wá wọlé mọ́ra bá Ajíbọ́lá mi dájú ní kábíyèsí lókè. Ajíbọ́lá lágbèrè nínú Ajíbọ́lá tààjú ní. Mo sì kábíyèsí ẹ̀hún tàjú ní Bọ́lá o. His Excellency Mọ́gàjí ilé Olúbẹ̀sọ̀, His Excellency Gbọ́dọ̀rùmí Azeem, mo kí ìbò fọmọ adẹ́kùn ìgọ́fúnọ̀ Ọ̀yọ́ bí ó sì dára ní ìgbà àti ẹ̀. Gbọ́dọ̀rùmí méjèèjì àṣírí wọ́n bẹ̀ wá alájà olórí Ràṣídà wá. Olórí Ràṣídà tún ní
ẹgbẹ́ ní àgọ̀ ẹgbẹ́ fún ara ṣíyá ẹ̀yin náà ẹ̀ẹ́kájọ ọ̀gbàdàn ẹ̀ẹ́dẹ́rì ìyálóde olùpàdé lọ́lọ́ọ̀lọ́ọ̀ àdé lẹ́kì bá wọn lè ṣàlàyé méjì òní bá àwọn kí ó dé ọdún níbi bẹ́ẹ̀ wọ́n ara wa làwọn àwọn bàbá bàbá sórí ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀ ní bá wọn yóò di bá ní rẹ̀ kí ẹ̀ tó lọ ọdún gbogbo lọ́wọ́ ó sọ pé onígbà ìgbà wípé bàbá Can